Nigeria. Ọlọ́run tó tó bí Ọlọ́run bá bá gbà Ọlọ́run tó tó bí Ọlọ́run bá bá gbà Ayé ò gbà mọ́ ó fọ́run ṣe Ọrún ò gbà mọ́ ó fàyè ṣàkó tí ti sẹ́ Ọlọ́run tó tóbi Ọlọ́run bá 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 bá. Thank you. Akin gbogbo ọmọ Nàìjíríà lé lóko lọ́nà lódò lẹ́yìn odi. Ẹ̀yin tiwa Akin dáadáa kò ní bàjẹ́. Eléyìí tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá ó ní agbára sá. Gbogbo Nàìjíríà ń mí títì. Àwọn èèyàn ń ṣe fàájì o, ẹ̀ ń jó o. Mo rí àwọn ọjọ́ kan tí mi ò jó rí. Bàbá kan ti ẹ̀ jó, ó ṣe báyìí, ó ṣe báyìí. Mi ò rí irú ẹ̀ rí láyé. Ìjọ Somalia ló gbé wọ Nàìjíríà. Àwọn ijó yẹn pọ̀ lébi pé ẹ ṣe fàájì gan o. Àwọn èèyàn wá gbé gbogbo iṣẹ́ fàájì yẹn sórí tébù. Wọ́n wá ọlọ́wọ́n ọba o. Oríṣiríṣi ẹja ọbọ̀kun ni mò ń wò lórí tébù àwọn èèyàn. Fàájì lọ rẹ́kẹ́rẹ́kẹ́. Ó ní agbára. Ó lágbára gan, ó lẹ́tìkẹ. Ẹyin tí wá kí n dáadáa. Ẹ káàbọ̀ padà sórí ètò. Tùǹgbani, torí yín la ṣe ń ṣe, torí ìwà náà lẹ ṣe ń wò ó, a jọ lẹ̀pọ̀ lórí ọwọ́ tó gbéra. Honorable Tùǹgbà, a tún ti dé bá a ṣe ń dẹ o. Ọjọ́ Àbámẹ́ta mi ìtúnlélẹ̀, another Saturday láti ti ṣe fàájì pẹ̀lú Honorable. Ọlọ́run ọba ń gbọ́, ẹ ti gbayì, ẹ máa gbayì lọ. Ẹyin tèmi tí n bá ti ní Honorable, ẹ máa ní wàá ṣe kí ni, wàá gbayì, ó ti yé eyín bẹ́ẹ̀ ṣe ń san lé. Iyì tẹ́ ń gbà yẹn ẹ ní dẹni ẹ̀tẹ́ lágbára Ọlọ́run. Ó ń láṣẹ fi orin ọpẹ́ wọlé lọ́dọ̀ Ọlọ́run tó ní ayé àti ọ̀run pé Ọlọ́run yìí ló tóbi, òun ni bàbá àgbà. Ẹ̀yin tẹ̀ ń wò wá náà, Ọlọ́run ló ń ràn yín lọ́wọ́. Ọlọ́run tí ò jẹ́ dèrò hospital báyìí ṣe wáyé. Ẹ máa jó ní hypertension jẹ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kì í ṣe bíi fàájì eléyìí tó lẹ́tìkẹ, wàá gbayì sá. Sọ fún mọ́mì, sọ fún brọ́dà, sọ fún ọmọ ẹ, sọ pé alayé wàá gbayì. Iyì yẹn ò ní tán, a máa gbayì lọ ni. Ẹ sà, àwọn èèyàn ṣe fàájì yẹn, ẹ jẹ́ sáré kí ẹ̀yin tèmi bí ìṣe mi lọ́jọ́ mẹ́jọ bíi eléyìí. Àwọn tiwa tí a jọ wà tá a jọ lẹ̀pọ̀ tí wọ́n ṣe fàájì yẹn dáadáa. Àwọn èèyàn jó o, mo fẹ́ ẹ jẹ́ bẹ̀rẹ̀ látòrí Instagram. Mo rí ẹ, mo kí ẹ o, the real Jeezy, orí ẹ wà ńbẹ̀, ó pọ̀. Ìjọ tó ojú yẹn pọ̀ gidi, mo rí gbogbo fàájì yẹn, fídíò ẹ gbéra gan. Ọlọ́run ọba ń gbọ́, àwọn èèyàn fọ́ fún ẹ gan o, àríṣẹ́ ẹ dáadáa kò ní bàjẹ́. Àwa náà ń kí ẹ mí, the real Jeezy. Ẹ jẹ́ tún kí Mavis Imagery. Kò ní bàjẹ́, mo kí ẹ dáadáa o. Ọlọ́run ọba ń gbọ́, ìwọ náà jó gbogbo fàájì yẹn, ó gbéra tán, kò ní bàjẹ́. Ẹyin tí wọ́n dáadáa tẹ́ ń wò wá ń lu Ìbàdàn káàkiri gbogbo ilé-ìfẹ́, gbogbo Iléṣà, gbogbo Òṣogbo, gbogbo Ọ̀yọ́ aláàfin Òjò Pàṣẹkẹrẹ mọ́dẹ ọmọ àtibà. Ẹ̀yin ọmọ kútíkú ò lè pa, ọmọ àrùn tárùn ò lè ṣe. Gbogbo Ọ̀yọ́ ò ní bàjẹ́, gbogbo Òṣogbo ò ní bàjẹ́, gbogbo Adó Èkìtì ò ní bàjẹ́. Ẹyin tí wọ́n dáadáa Ládébáyọ̀ Ládó Èkìtì mú kí n yàn. Ẹyin tí wà ní Fájuyì mú kí n yín. Ẹyin tó Kèṣá mú kí n dáadáa. Ẹyin tí Bàṣírí Ládó Èkìtì mú kí n dáadáa. Ẹyin tí wà nílùú Iléṣà mú kí n yín. Ẹyin tí Ilé-Ifẹ̀. Ẹyin tí wà lábẹ́ òkúta. Ẹyin tí wà ń lu Ìbàdàn. Ẹyin tí wà Lẹ́kọ̀ọ́ Àkété mú kí n yín. Ẹ jẹ́ kí èèyàn kan sí àwọn ti Twitter lélẹ̀ Bólúwájí mú kí ẹ dáadáa. Kò ní bàjẹ́ Amtech Electrical Service mú kí wọ náà. Òun máa lágbára, àwọn èèyàn ṣe fà. Adédàmọ́lá, ìwọ náà wà ńbẹ̀, mú kí ẹ o Dàmọ́lá. Kò ní bàjẹ́ o. Ẹyin tí wọ́n dáadáa MC Kebanj mú kí ẹ dáadáa o. Àwọn Tòṣogbo nìyẹn, kò ní bàjẹ́. Ìyá wa Oríọlá Fọ́tò nílùú Ìbàdàn. Ẹ̀yin náà jó àárín yín o, inú wa dùn sí yín. Abẹ́rẹ́ bẹ́mi gan ṣe ń làágùn, fàájì yẹn ní agbára. Ẹ jọ̀ tẹ̀ní, ó máa ní ẹtìkẹ́. Ẹni tá a gbé wá fún yín, ẹ̀já ńlá la gbé wọlé o. Ẹni tẹ́ ẹ̀ lérò ni, tá a la gbé wá, ṣé ń já yín si? Ṣé ń sọ fún yín? Ṣé ń gbé yín sórí ọwọ́ yẹn? Ẹ jẹ́ ń sọ tó ṣẹlẹ̀ fún yín gangan. Ọlọ́run ọba ń gbọ́, tí máa ti káwọ́ sókè, mi ò tún káwọ́ sókè ìfẹ́ ní kankan mọ́, tínrín tarara, tarara. Ṣé ti mẹ́tí mò ń sọ yẹn? Ọlọ́run ọba ń gbọ́, ẹ jẹ́ ń gbàlejò mi wọlé lónìí. Kásáré bẹ̀rẹ̀ ètò pápápá. Hashtag yẹn ó ti yé yín.
hashtag te ma lo lati ma ju si wa be se nju ina trophy tungba trophy tungba e ma ju si wa ko ni baje fun yin alhaji taye currency kubansi omo won lu ibadan ibadan le oluyole o n lalejo wa leni e je lo be alhaji taye currency o ya na ilaye olohun jowo tun mi se koja mbi denu alaroka le deni ile aye ko si tun bo da kun jowo gbe mi ga ka e ma so si mi pelere anoni mi ilaye olohun to so taye lati do ti mama ti bi taye saye ko si tun bo da kun ma so taye o olohun je ki taye so godun laye ilaye olohun jowo tun mi se koja bi tenu alaroka le deni ile aye ko si tun bo da kun jo gbe mi ga ka e ma so fun mi pelere anoni mi na ilaye olohun to so taye lati do ti mama ti bi taye saye ko si tun bo da kun ma so taye o olohun je ki taye so godun laye iti ti aye mi oma devisi ni mo ti mo pe ota wa lori siru isi mo ja mo ja mo se da madua ki toro mu emi ni mo je se mi baba yesu currency ilaye olohun to so lati do ti mama ti bi oko ko si tun mo da kun ma so taye o olohun je ki taye so godun laye Iba tan bere layo josi awon kan se ba oni le la o gbogbo pata ni o fereke eri nigba na poni lu lole na polorin lole lo melomi sa pata pata omo kubasi awa ta o sara ta duro dede awa ta duro dede ta o sara Nima yon gongon la ti mo, peche wani. Nima yon gongon la ti mo, peche wani. Se ti lo ti waye ta me ori, e yin te mi, e budo la siwara. E won pokpo di lu le yin mi, e budo la siwara. Awe le gwe le yin mi, e budo la siwara. Pokpo le gwe le yin mi, e budo la siwara. On to de bro, mon dami. Ebu dala siwala Baba banji mi ja mi o Ebu dala siwala Awo di lu le mi Ebu dala siwala Awo to ja bi fans mi Ebu dala siwala Gbo awon to ko mi je Ebu dala siwala Ya le ti be mi kwesi ba pe dejo e ma jo ah Bo mo kwesi ba soro a le do si be Bemi currency bank pede a o si di bi ka di te leyin ka akorin olopo ka ba lu lasiko fa won to n gorin wa la wa se ngoke ya n leti bemi kubansi bank pede mi o si di bi ka di te leyin ka akorin olopo ka ba lu lasiko fa won to n gorin wa la wa se ngoke Mama gba karamu mi olohun Mama gba karamu mi olohun Baba ko salekun anu e lori mi olohun ki egun ma se fun mi lese ko to le yo kaye ma bi mi o currency kaye ma se mu ko to gba mi le ma ko mi yo Mama gba karamu mi olohun salekun anu e lori mi olohun Tori kitaye to de ni aye mo ojuri to a Koyin to akan bi owo awon ojuri to E wo kikiri un to joba ni ju ise lo se Kaye to ma pe mi lele lotun lo si o Kaye to ma pe mi lele lotun lo si a Ati ku supe lo ariwa ise mo se Ma fa mi seyin lawo ijo olorin Ma fi mi seyin lawo ijo lele o
iwo lo je pass idon we lori mi olohun ki o go to ti bu yo ma ba je o ba mi se ase ti o si fun e ti ni le yi ma gbe mi ga ba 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 mo mi olohun o sale kun anu e lori mi olohun ki e kun ma se gun mi lese ko to le yo aye ma mi o olohun mi la wa kaunti o se ma ja awa to nsise kaunti o se ma jare awa to struggle awa ta n fori se ta tun forun se olohun oba ma se ranwo fe du e ti o mo kini kan kori mi ma si loju ti mi o ba mi se kaye ma bi mi o currency kaye ma bi mi ah Bọlọ mi da kin toka si mama ba kala mo mi olohun ko sale kun anu e lori mi olohun ki e kun ma se mi ni ese ko to le yo currency bọlọ mi da ma sha mi lo wo ore mi ma ro gan ohun gbogbo pe lasiko bọlọ ma si se losan a pa le mo la le o a pe fun awo la le a to si pa Bile ba ti mo lojo keji ise ya o atunun pe lo supa ise won ototo ni o asiko won so tun ri ototo ni to ba se won to fe se longo ona ara lolo a se ti e wo o wa lo nda fun bo dataye mi o de madura kon gba ko le ti lorun ko se aswaro Kole dozan ko se ibada won tun ni saleli ameje mi o le se pe e ko lodun ni ma n re so si ma sun oro lohun oba o se tu o ona ara lo fi se ti koinde ona yanu lo se le to futai eyan mo poro eyin temi abele fi koko ife ku ka fi si ti toyota o Ede le fi ti re jo fa si o ma un Oni kalungu share mo se wa ta ba tun dorun tan ateni ti o wona o ina ototo ni atari jara sho ni ototo ni Oni kalungu lo ti yan ti e la dan O ya mo dupe teni gan ba je ki ti temi o le da mi o lo si waju keni kan le derun eyin Ayan mo eda to yan ni onda bo daye o un te da ba yan ni o di dodo kore teni ko ba je ke ti temi o le da mi o lo si waju ke o kan le de o wo mi ayan mo eda to yan ni onda bo daye o un te da ba yan ni o di dodo ni ore aniyan re dakun ore mi je ko mo bi omi ri ewe to se lowura eji ni Aye le ro epin to ba ti wa epin ati lati lu ki wo sa ma wa lo ore wa abuse buse ti wo ba ti rona abayo ma so po fe ni tori po fe je ni kolo eni wa ya ti la se bi ka dara re loju ayan mo eda to yan ni o da bo da e o on te da ba yan ni o da dodo ni eni ko ba je bi ti temi o le da taye bi o lo si waju ko yan ko le de Ayan mo eda to yan ni o da bo da e o on te da ba yan ni o da dodo ni wo eni do ra e pe ko ni ba won rorun ati ga bayi won na ti la ko ni ba won pe gbese rara Ori teni to da ise ni o ma se lara ko se ko se ko tun ni je lomira o se ayan mo eda to yan ni o da bo da e o on te da ba yan ni o di currency teni ko ba je bi ti temi o le da mo na si waju pe a ko le de ro wo mi ayan mo eda to yan ni o da bo da e o te da ba yan ni o da dodo ni Brothers, oni ti won ni to je po tun je nikan lo be enikan ni kini kan to ju ti e lo ohun to ni toni to ba ya o pada wa ni eyi ti won ni to se po oni e to ba si lara debi si o pada wa ni ayan mo eda to yan ni o da bo da e o on te da ba yan ni o da dodo ni
Mi mo se de mi ko ta e bi o ba sa ni pariba
Oh,
Kama mbo on sila wale mi Omo iwa lo kwe kodi Otum Arizona Otum Makadi Otum Fast Monkey Otum kwe e Popo unko ni wani wani o Oja ma jemi Emi ni po jaja Do ba mu kini ayo omo oju e to le ya oju e to le ya oju e to le ya iya lo ma ba nbe ya do ba da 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 Omo wo oju e to le ya oju e to le ya oju e to le iya lo ma ma nbe ya to ba da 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 ole ole la to ba da ole la omo to ba mu e To ba ti doko di do pe ro re To ba ti mumukumu omo ko ya se normal tori oju e to nle ya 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 iya lo ma ba nbe ya to ba da da o le lo to ba da da o le lo monde monde To ba tun demo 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 iyaji iyaji to ba mu ewon to ba mu ewon to ba mu to ba mu to ba mu ewon ni monde monde ba Ilekun ayo mi ti si Ilekun ayo mi ti si Ayo ti si ilekun o Emi mi mo la la se pe ise O mu ikolo pada e ba mi dupe Ilekun ayo mi ti Ọdún ti ṣí lẹ́kùn ọ̀, ẹni mímọ́ làlà ṣe pé iṣẹ́, ó mú ìgbé lọ padà. Ale sọ pé kò sọ́lọ́hún o ta ni. Ta ló sọ pé kò sí bàbá. Ta ló sọ pé kò sọ́lọ́hún o kò sọ́lọ́hún o bá wọ́n lè di tú. Ale sọ pé kò sọ́lọ́hún ọba. Asiat, ale sọ pé kò sọ́lọ́hún o, kò sọ́lọ́hún ọba. Ọlọ́hun kúkú ń bẹ. Ọba tó ti ń bẹ ká tó máa bẹ táyé. Lónìí, a fi ti ń síwájú. A
to finze yin a finze gbe a finze otu a finze osi ilayin wa idu ke ma fun wa se ni olo ile na yo mi ti se olun ti se le kun o emi ni mo la la se gbe ise o mu iko lo pada e ba mi dupe ile kun ayo mi ti se olun ti se le kun o emi ni mo la la se gbe ise o mu iko lo pada baba ese e ma ma so ore te se fun ota aye ko ba je no fe o bi won se fe fun ko le wa ni olugo baba baba ese e ma ma so ore te se fun baba ese e ma ma so Latory Broadnet Entertainment TV. I want to know one throat you have. I'm only a single that don't shoot. Oshie Broadnet. Election on your budget. I do have a simple good yo. My promise is as the Adam. Oh, yeah. Any can it see what bani ba? Yeah, that is you. Love for oh no, let me get you. What is that? Any can it see what bani ba? That is you. Love for oh no, let me get you. Customer,
si boni fun ajo afẹ jo afẹ joku ile to su customer da dada ni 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 omo currency gorin fun ajo afẹ jo afẹ joku ile to su customer da Iba mo wa ni kekere won foju adare ti let me oh Iba mo wa ni small boy won gba pelu wa le mu lo Iba mo wa ni kekere won foju adare ti let me oh If I'm over this small boy, I'm a good one, they will know. I don't know what you got about. Oh, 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 Ojo ati loko Biba o so da fun mama fo awon ko fe wa Mafo mafo awon ko fe wa la O ma de mi si da kun mama fo awon ko like threat ya Asiri buraimo mama fora to ba lo fo o ti ko je yen omo da kun mama fo awon ko fe wa la la go da kun mama fo awon ko fe wa la asiri beno o ya lo eh asiri o ya kini mo fin pe fo eno owo kini pe fo eno si ma ka wo soko omo se ba binu si ba ri asiri Ma kawo mi soke kini mo fi gbe fun ina Omo se binu Okay si ba tun boju eje si ma ba eja bi odi Owo Owo ki wa lo le settle matter ki lo le settle matter Owo Owo Brothers Omo ki lo wa wa bi Owo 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 Ewo tun ni gbogbo ese kini kaka yire Owo kilo mu mi gawu gawu si mama wu lo wu bo si mama gawu kiri si ma le gbe brother mi fi Ewo wo na ni Owo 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 kini won fi gba yawo na Yaru kini won fi gba yawo na Owo tomo fi wa domo lomo taya fi wa taya laya Sebo owo na ni Kini bo wa wa bi Owo yi na ni Asiri buremo Si ba gbe fun etan To ba ri mi si mo pon ele Ebo owo na ni Si ba tun boju eje Si ma ba eja bi oji Sebo owo na ni Asiri buremo Ki wa lo le settle matter Owo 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 Ki wa lo le settle matter Owo Omo si ma boju eje Si ma ba eja bi oji Si ba tun gbe fun eto si ma kawo mi soke tori si ba ti fun ele sebo owo na ni owo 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 ha awon kan se ti wa awon kan se ti wa awon kan binu wa awon kan taku wa won de tun gbori wa won de
tuju jo wa ibe la wa wu lo wu bo 2022 awon mo logo 2020 emi lo mo logo 2020 awon wu lo wu bo 2020 awon ga di 2020 awon ko binu wa won taku wa won leri wa won de si gbori wa e de je po wa e de tun ja ta wa ẹ̀dẹ̀ ń gbowó wa ẹ̀dẹ̀ ń tún kí wa kílẹ̀ wa ń kí wa mú ẹ̀yìn tẹ̀ ń bínú wa ẹ̀yìn tẹ̀ ń takú wa ẹ̀dẹ̀ tún bínú wa ẹ̀dẹ̀ tún gbórí wa ẹ̀dẹ̀ tún jáda wa ẹ̀dẹ̀ tún jogbo wa ibẹ̀ la wa ń wúlọ̀ wú bọ́ tọ́tí àwa ń gara kiri àwa ń wúlọ̀ wú bọ́ 2020 àwa ń wúlọ̀ wú bọ́ 2020 I will love for 2020. I want to give you 20. I want to give you 2020. Siad, Iga, Lori, woman. Almost Ali, Iga, Lori, woman. Iga, Rashik. Lórí ṣíkò fòtò mú dání. Ẹyọ mọ̀ gbó rẹpa lọ́wọ́ ẹ̀ kò mọ̀ ọ́ lò. Ọmọ àwàwà ọ̀tánjọ́. Ibazu àwà fúrẹ́ ọ̀tárun. A sì ata lórí èwo náà lórí gíláàsì tó dé sójú. Ọmọ lórí èwo, èwo ni ìgara ṣíkì, ìgara sálì. Èwo ni gara banka, èwo ni gara bírẹ́dì, èwo ni gara sanibán, èwo ni gara nọ́ọ̀tì. Àṣàtà lórí èwo, lórí ṣíkò fòun, lórí ṣíkò gíláàsì ẹ̀dẹ́ sójú. Ẹ̀yàn ọmọ gbòòrò ẹ̀yọ́ lójú ẹ̀ kò mọ̀ ọ́ lò. Àwàwà ọ̀tánjọ́. Ìbáyìí sún àwà fúrẹ̀. Ìbámu ṣépè o, èmi gòkè kọ́ ẹ̀sìn máa kọ́ gbà. Ìbámu ṣépè o, èmi gòkè kọ́ ẹ̀sìn máa kọ́ gbà orí. Kí wọ́n ní mo ṣe fẹ́rù máa ṣàṣà. Kí wọ́n ní mo ṣe fẹ́rù máa ṣàṣà. Ìbámu ṣu kí wọ́n ní mo ṣe fẹ́rù máa ṣàṣà. Ọwọ́ àwọn kí wọ́n ní mo ṣe fẹ́rù máa ṣàṣà. Stanley kí wọ́n ní mo ṣe fẹ́rù máa ṣàṣà. Sata kí wọ́n ní mo ṣe fẹ́rù máa ṣàṣà. Nuru kí wọ́n ní mo ṣe fẹ́rù máa ṣàṣà. Kúrú mọ́ wọn ò pé kú agbọ̀yìn wọn gbáná kó wọ́n gbáná. Kí wọ́n ní mo ṣe fẹ́rù máa ṣàṣà. Kí wọ́n ní mo ṣe fẹ́rù máa ṣàṣà. Màṣù kí wọ́n ní mo ṣe fẹ́rù máa ṣàṣà. Kí wọ́n ní mo ṣe fẹ́rù máa ṣàṣà. Kúrú mọ́ wọn ò pé kú agọ́ni. Wọ́n gbáná tó. Ìwọ ọmọ ẹlẹ́lẹ̀. Àlùjọ́gbìn. Tùdápà. Pápá kékeré. Ìwọ ọmọ ẹlẹ́lẹ̀. Àṣìá, má torí pé mo kọ́ ẹ̀jẹ̀ mo gbádùn ẹ̀ mọ́. Ọmọ mo ti jí fún ẹ̀ mọ́. Má fi kọ́rẹ́sì kọ́rọ̀ sọ bí kọyọ̀ báyẹ̀ sẹ́rìn. Ọmọ olórí bọ́bọ́ àlọ́jà o bọ́bọ́ ìsàlẹ̀. Má fi bàbá orí Jésù bùkọ́ sọ. Bàbá ni bàbá ń jẹ́ bàbá ni lọ́jọ́ kọjọ́. Olórí bọ́bọ́ àlọ́jà o bọ́bọ́ ìsàlẹ̀. Ọmọ olórí rúgúsù àlọ́jà o bọ̀wẹ́ sáré. Má
Marvin, omo Marvin, Marvin ma ma mi koro so. Lojo kojo. Aye yi ma de omo duniyan eda Iba mo wa di kekere wo foju wo dare ti bi Mo tun wa dagba to wo tun na mu ki Ise mi ti se sile yi eni ba ni ma ma je Won ni don bi ma mo ani to ni ku gan bo kole awo wo la mo to wa dadu Aye buru e da o won soro Ba wi amaku ba wi orun la re de bi si ma so de lu bi Modele I won't body me pelu Modele yoti I won't Oro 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 e mu ko lo se mi Modele ijo I won't body me dance ya Asia won in wala asia oro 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 dance a go lo se mi Modori fun inu bedroom mi o lo lu fe ni un abora Brothers oro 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 kan gbe elese go lo se mi Ibi omi nigba awon kan lese lawon kan o ni girlfriend awon kan o ni iyawo e ma se madaru brother ala tabi Mo fẹ́ sọ̀dọ̀ gégéré kan ìtàn broadnet ni broadnet tv ìtàn tí mo wí sórí broadnet yẹn tó bá rọmọ gé tó fẹ́ ga agbọ́nà láti jẹ́ kó ga ni tó bá lágbàlagbà tó fẹ́ ga awọ́ náà láti jẹ́ kó ga ni láàpá. Sebani 50 dem pe ko se 1 hour. Oh, yeah. Ẹti yan mi jẹ broadnet TV. Oh, yeah. Hello, Tiro. Yeje. Oh, yeje. Oye ẹja kan ni oke Ibadan currency. Ẹ fọpọlọ gbé kánú elégbè ẹ gbọ́ kẹ fọpọlọ gbé. Ìyá mú bá sùn lé bàbá mú bá sùn dọ́dẹ̀ wọ́n ṣì ṣì ní bíi gbogbo ìmọ̀ ẹ ó ń dún wúriwúri sùn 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 eegun bẹ̀la já sùn sùn. Sígi ọlọ́pàá, aláboyún àti ẹ̀gbà lífù, àti ẹ̀gbà lífù, aláboyún àti ẹ̀gbà lífù, àti ẹ̀gbà lífù. Oníkẹ̀kẹ́ rọra kù kékeré nílé. Oníkẹ̀kẹ́ rọra kù kékeré nílé. Alábòsí Odákẹ́lé, àkàsù ẹ̀bà, yóò lẹ́nu ọ̀pì, yóò lẹ́nu ọ̀pì, àkàsù ẹ̀bà, yóò lẹ́nu ọ̀pì. Alábòsí Odákẹ́lé.
onikeke onikeke oya ma bu mi jaba jaba be ma bu mi jaba kini olopa kikibeli kini olopa kikibeli ala boyu ati ebali aba sisi. Ogo lu badan ogo Nigeria ogo gogo Africa oko apa nla ye eh laye just ita ba bere ere to koja eyin ti mo ki pe e se daada be se send gogo n te send si wa inu mi ndun sin enikan na nu awon ti ah won se fun wa ni ose to koja enikan si je ki eyan temi daada Sani Ibrahim iwo na se daada lose to koja koni baje o mu ki e o lagbara olohun be se n se faji yen olohun ba n gbo e ma lanfani ati jebun e ma worry bo se n lo lori owo to wa leni nkan ta mu wa fun yin o tu yato be se wo alaji currency yen e se faji currency hashtag te fin gbe wole hashtag yen trophy tungba mo fe ma ri gogo be se nju message be se nju wole sibi mama ja yin sibo se nlo lori owo to wa sugbon lowo lowo bayin mo fe gbe ogo olu ibadan mi wole aderin posonu nla ni se den ti mo so yin e mo daada o eyin ti lu ibadan eyin to yo awon to sogbo gan da mo gbogbo osogbo won da mo gbogbo osun gbogbo lesa gbogbo akure awon ti eko gan da mo eyan ti agangan omo ologo ni aderin posonu nla o mo to ba wo Instagram o ma ba nbe to ba wo Twitter o ma ba nbe to ba wo Facebook o ma ba nbe bobo yi e mo pe nkan de eyin ti wa nle e ja kikabo saarin wa lekan si alejo mi ti mo tun gbe wo bi leni eyan ti agangan mi ni daruko e to ba wole e re ti mo so e oya e ba n fi lu gbe wole dada lejo mi wa korin kan wa korin o eyan bakiba eyan kiki ire mo le bakanga iba eyan kiki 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 bakiba eyan kiki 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 bakiri bakiki abasha Thank you.
pe ye ba joko sa omi ni o fe so ipe pe ye ba joko sa omi ni o fi so ah iko ni aja wa na be kun ni buba MC Remote lo wa lori eto loni eyin ti wa e ja se faaji daada lori owo yen an pada bo MC Remote oyana amen aberin ti corona wa so wa da bayi ah o lagbara faaji nlo sori ko si nkan to dabi faaji laje opo yen ni kan se nule ah Nigeria wa ni agbara yori o da ko ma se faaji aje be faaji a se is it that you do faaji or faaji do you either one of the two both of you do something together oh feel me English yen ko affect abi now only reason to mo so be sori Nigeria mo realize pe oto ni ki eyan ma je iya oto ni ki ya ma je yan oto ni ki ya wa gbe yan hanu ko lohun o je mo understand ako ni mo ti je bobo itan o pari ti be niyan ti e ba niyan sa sori to ba ti won ronu be yen iwa ko wo kan o ye bi faji bi ta faji kan ko ra se gini to make sense o ma fi legless e because emi yen nikan mi gege bi enikan emi gege bi enikan then wo iya ge ha wo iwo don wo mi nile gbadura kan fun e agbara olorun ya oni je oh god se iya ti fun true pass ri to ma control midfield o bi e ya gbe wo a gbe mo je ya le level kan daddy je ta lo ti fesa ni lati apada de challenge ri mo fiese rin brother mi o ni rin o iwo to nwo mi le o ni rin ti o ni ta mo de fiese rin fun 2 hours inu orun e sa mo de wa shadow mi ti mo a gbe mo wa shadow mi fun rara e o de o lo sabe boji o lo sapa mo o wa poruko mi oni remote mo ni un oni jo se 15 naira wa lowo e emi na ni 15 naira ka jo fi gbo kada jo tori lo ma ba je mi je orun ni agbara jo mo ti ri bi ti ojigi mi ti fona so di keji sa o de join ni ojigi awon lojiji ton lo lori okada oni ba mi le remote mo ni ah tori olorun sori ilu ibadan ibe mo dagba si sa ibadan lo ti ma re ni ti koni le ton lo fun la lo meeting mi gbori ni aye mi koni le o atu ma in la lo meeting atu ma le furu gogo oni kilo kilo mean aso ma follow them 5000 for what honey mr tunje calm down idiot oni le nibe o koni le ladupo ko ti ra le ara tenant ni ko ti in fact a ma pari wo ani for what kilo mean aha 7000 le ka ma follow them oni ojo ton mo pe koni le ojo ton fe gbe prepare ton gbe prepare ladupo ton ni afa mr tunji apa bo la fe fix e mo ni ile yin oni actually mi onile ah enile le de pari esa so mo pe ko si nkan to duyan to kini laye yi mo ti mo je gba mi je be my experience mi po oh god when they are talking about experience sori o le ju mi lo lojo ori o bo experience mi o se gbe lo wa wa be ni mo so fun e ibadan ti mo da gba si ah oh god so ori ta lo gbe popo nu yin popo la wa dagba si wa mo pe po ye mo ja side opo ye osa sori
nigba ti awon omo olowo ba nwo movie ngba yen mo ran ti dada awon movie no ma wo ma make sense won ma gbo bi o lawon movie kan to wa wo like bi commando rush hour awon movie to make sense awon film Jackie Chan film Jet Li tawon mo yen ba ti wo ton ba won ko jade sita ni awon olowo won ko ni now awon ma choose character to wo won ma fi se film won ma ni me I'm Sylvester Stallone you are Jesse Statham I shoot you pa da da po pa Ezra to ma so ma film ta wa wo film buku buku bi arelu yan pon yan rin ko to aye ko to run a wo ekun ta wa ba ti wo tan ba gba odo ri di awa na jade sita ni a no be choose character ti wa ni a ko jade sita ni wa gbo emi labija iwo njaguro eyin iya mi osoro mo ni ka parani maki ologiji run lan ton ba fo gbo lo gbo ton ba fo gbo lo gbangba ta ta lo gbo lo osiki gba oya ile won ma gbo ewo o re ko mo mi ta lo ni stop it mo nsere ni o mo gbo stop it mi kan mi le pofo won mi le mo le pa ma baye mi je ni sori buruku o wa ni program kan ti mo hate julu badan yi iye pe mo really hate e o wa scary mi o ma won program ton ma nse ni ale bi around 10 then na man bere awon program yen man deru bayan ni aye o de akoni title e mi ojo kan ti grandma mi ba di dele lale bayan won ko tan radio ni ya won yin soke fa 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 a ma dun tan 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 won ko gbo on de akoni iye en on de akoni gidi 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 ye tan ye eje ma fi sejo ejo tori olo mo fi be yen ma fi si eru erun pe nba mi omo bere program ko gbo ton nje kale tuma bayi to de akone ta le o ne lo lo ni ra ba jengan ati lo ni regede fe yes orun we la koko iko ije wa nkan fidela abi ke fidela nkan ko gbo igi le pada ko deniyan ninu orin yen na ni o le da ko ha o le dabo aroja haraja hasi pada wa adigi jori time yen e ma everybody ni e se ma gbon ba grandma mi lo tan radio awon na ma gbon ba e olo ma sanu olo ma ka suri buruku so pe ta ba lo ja e mi la rin ya olo ma se ka jo a ma yoro ko ba e ti window gba dere ina ma wa ina ma tan le fofo fofo ba ni ton ma mu atekun o ti window awon ma wa tekun to ma tan bi 10:30 to 1 bi to 11 yen ti window ma se eru baba everybody we ton mama gbe won bi era ko dide loto wa mu mara sibe ru wa ma je wa ko gbo o kete o le de se dele ko si marin bi eniyan o tu le reru sori a fowo mu bi eniyan e agbonrin to de ri loko to de yinbon to de gberan teran deyan se ri po lorun lo nyo de wa ko ma gbo ton eyin ko Shemi so fun yin pe aye nbe eniyan wa ojo kan lo den lonun gbo e ma wo party o sori party yen e wa pa lolo ti tata badun wa gbo adun tiun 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 bodo se nlo kala kala sadede lejo ta nwe lo mese mo lo mo de lese sara time gba yen ti cutting leyin ba se mistake fategun kan lese o kan grandma mi lese wo ki beje eje jesu eje mo ni je beyin le tan radio se mo ran yin se se beyin le tan radio e tan te ru wa nba yin tori ngba to ya o ko gbo ojo ti o de lonu gbo o pade inoke o de panoki igba ti o de ma de be inoki de yan ne pa ko mu no long time yen ni tori time ti nepa mu ndolo everywhere wa grandma mi wa everybody ko dake lo grandma ko wo gbe enikan tolu wa ni ma dide location lo mu sana wa ha ile face me and face you enkule kitchen wa enkule o gin bi were everywhere ti dudu wa wa jade sori mate yen wa wa wo boya cousin ababu re ni yi yen ni o de simi lo ani mi lo ani jo ani mi lo se wa wa jade sita wa ma lo na to lo wa fe be se awon kan wa foso sita won ni sa won ni ka kuro nbe rada aso yen wa dabi eni pe ategun gbe aso yen bo wa ba wa ma wo aso yen lo kan wa observe wa duro
I take a little step backward. I to take another one step forward. I feel build you self-confidence. But self-confidence will not build you. I want to make para work. I want to pay you. I want to be 2 minutes. I want to share with you. I want to grammar. I want to be worry. I want to pay the worry. Pay the kitchen. Worry. Ah, sorry. I want to hear you. Pay me. You need to do yeah. I just don't pay me. Everybody want to pay me. Yarale. O kori mi score kan lori phone mi ba ni kin pe phone number yen pada mo se dial number yen niyan pan ti mo dial e bayi mo ko gbo to copy this tune for 11 naira press 1 mo ko gbo ah ejo ta lo n te kin yen ko ma te mo sori time dangerous mo fi kite su christ be sori mo ko gbo ah mo gbe iru Kola tun wo lele mi gori laye mi ele tu strange mo ko gbo hello sheri moto la nba soro udake mi soro moni we remote le nba soro oni mo tu gbo oni otun la ni annual anniversary egbe awon eleye a de fe ko wa perform ki wa se kini ki le wi mi gbo mo wa pre se bi pe network yin o da mo ni hello mi gbo mo fa tekun si oni remote mi down mo ni hello eh mi oni remote mo hello remote o ro pa mo pe o gbo wa eje tin gbe o de mo ni mo tin gbo yin clearly iko te ba fe so ni ke ma ba mi so so mo mi ki le fe gangan oni ani otun la ni anu anniversary gbe awon eleye a de fe ko wa mo ni jeri Only show Montaye. Monitaye, woman. Olo ma Montaye. Monitaye, wo. Only my young people when it's sorrow. Monitaye canoe. Only your man. Currency, money, money, my own one. Ah. Ha, money, money, I never tell you to my loss. Look, I form every young bammy, my young bammy, for money, Rose. Oh, my, all our is a baby can't take court if I like to get him young court here. Only my woman, my day lay. You walk with gunner. Check back to my face, you're gonna have a whitey. E ma won spiritual kini to ma jere ni Yoruba film yen ta ko jere lara gan na shun mo ko ri ti kini e flash mo ko n gbo sound kan lati abe to ma he ko mo ko gbo remote iwo baba wuri o fe wa Tamba bieda. Mawa. Mommy. Efumila dressing. Ejenwa. Ya jolo. Remote ma ja jolo. Tori ta ba jolo yin e ma lagbara. Gbogbo eyan ara ile remote ni aka lo o. Eyan lu aiwo, ilu to ni agbara. Remote re gbogbo omo Nigeria. A derin posonu to gbera tan yo bo se ndaruko gbogbo mo Nigeria o tin je gero ma ba mi bi pe won ti affect bi pe kan se mi bi pe e sanu e bi pe gbogbo eyan mo Nigeria ohun re o arakunrin ta eyan mo Nigeria omo okunrin ta nwe re o egba o dagada ni gbogbo eyin ti wa eyan pataki ti wa re lati ilu Ibadan remote mc to gba e to pe e omoluabi honorable to gba yi remote tin ba ni honorable wa ni wa gba yi daada lona to ba wo eni ko gba so o honorable so pe yi o ma gba yi o a ni po mbi tin ba fi remote to le lojo mejo elomi to nbo e tu ma tu ri remote to se eyin te fe ki remote to pada wa e ma ju si wa hashtag yen trophy tungba pe we want remote again e ma ju si wa mo fe ma ri tin ba ti ri to ba ti atun gbe remote to pada bo gbogbo omo Nigeria lori owo to wa remote ati alaje tai adebisi currency lajo wa nbe ejo mo n pada bo lori owo to gbera o gaju O ma lagbara gan bayo. A be ri pe tose tun ki gan.
e jo ma lo labe lori owo se ba wo awon ti mo wo e ba n gbe camera si won daada awon ti Alhaji Adebisi currency re oni alu currency re elu daada ka gbo yin baba e je nfe yin nikan le na oya laarin iseju kan aha mo fe fun awon ti currency ise elu alujo merin pere alujo merin pere laarin iseju aya Tani o o ka yo kan pere se ri bo se nlo lori owo to gbera awon nilu Alhaji Taye Adebisi currency lo wa nbe lowo lowo bayi o lagbara go ki sere o ki mo sie ki mo sie ki mo sie Qui m'a sié? Qui m'a sié? Qui m'a sié? Oma Adebisi tuti dode o currency akogba orin ma wowe mojo sopo mo gbejibadan ni le awa o Oma Adebisi tuti dode Oma Adebisi tuti dode o currency akogba orin ma wowe mojo sopo mo gbejibadan ni le awa o Taye igbo ni kan kole o fi mo biba ja binu akonde basu ki kan ni kan kole o fi mo biba go ja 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 amoye eyan to dake jeje nbi dake jeje sinu won le ju te si lo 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 amoye eyan to dake jeje se dake jeje sinu won le ju te si lo taye beri won lode yago epa wa fun e lo je wa si tun fogun agbe di esi o olorun la wa lo wa foju beni to de n fokan ro bi si mi o bo se n lo le ti ri eyin ti wa Alhaji re mo n bo ko ma lo labele yen de Alhaji Taye currency re Alhaji awon ti lati ipinle Osun lati Ekiti lati Oyo Alaafin Ojo Pasekere mode lati Ibadan mi awon ti lati gbogbo Ekiti gbogbo Abeokuta won wa won yin ju tweet yen wole won ju gbogbo e wole ni Facebook ni Instagram yen ni Twitter won ju wole kakakiri awa mu meta pere nu won e wa korin fun won laarin iseju aya eni akoko ta mu Ibadan lati mu ori ola photo ori ola photo yawa yawa ni mama yawa ni ori ola iyawa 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 iyawa
wa iya wa iya wa iya wa mama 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 I thought you mommy. I'm always shitting her, mama. I thought you once I died, once I, oh, mommy, oh. Oh, your love for to, oh, mama. Yeah, the wula, yeah, yeah. Yeah, cause you fall out. Yabia, oh, no, you be for some song. Oh, mommy, for the me father. Yeah, you would have be a beer. Yeah, but you're for a. Am I better than you? I said, you treat me, I want your papa away. And you like, she's fucking a fool. And I'm caressing for a fool. Latin was Chocolate, Chocos Entertainment. Chocos Entertainment, that's the real show, bro. Chocos Entertainment. I want to show you how to make it happen. Chocos Entertainment, I'm going to make it happen. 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 I want to travel in here. O se da kusen da temen eyan temi akonde mi ko rese do kusmi osogbo ni won wa o do kusmi da kusen da temen do kusmi osogbo ro ki o ni baje o do kusmi da kusen da temen da ku so ti jura yi lo emi na wo ti ju tayi sa lo bari ka mo dupe e ala se yo da ku so ti jura yi monica any cotty, any sorrow by Alaji, Elay Lagbaradia, any subway, tell Alaji to sing for Honorable in your mom for our. Tell Alaji to sing for Honorable Alaji, Honorable for you. What many bad can we, Honorable? Honorable Yesufu in your motua. Is your bad one in your honorable Yusufu. Beba Shedada, I'm a wee. Beda Shedada. Isha to me, the me bedani. Oh, what am I on me, Maria? I think he is so juana. And you're my Joselu. I see. Maybe I was in my honorable Aki and show. Honorable Yusu. In your mind, you came here, Laja, what is that? Oh, my baby, see, if I don't know. Oh, the shell in Nigeria, and I think I'm worried.
Yusuf Olosele Nigeria eran ti kemuare eran ti pepo tewa olasiko aton Olosele Nigeria eran ti kemuare Olosele Nigeria eran ti kemuare eran ti pepo tewa olasiko aton. Fadede onu mi pe o nilu ri ara mi omo mi uzu fadede onu mi pe nilu ri ara mi eniko se lu opeje eniko je lu orora o isu ka fe ni dola wa se ara se be mo pe ni alo ola ni oku o nilu ri ara mi. But I don't do me bad, you do the army. And it cause you look better, and it cause you look around. Have a little now, I say, I say, Bemo, when you look all on your pool. You soon, oh, mommy, but I don't do me bad. You do the army. And it cause you look better. What? Any coach, you are all around. You soon have any dollar, one year. I say, Bemo, Benyalo, Olanyoku, but I don't do me bad. You know, but I don't do me bad. You know, any coach, you are better. Any coach, you are all around. Have any dollar, one year. I say, Bemo, Benyalo, Olanyoku. Emi ti kole nla mo ti to ende bi kan mo ti won jagiri mo ti se dada omo mi o se lu tade dae so se lu so de lu le je fe ki se e ja we si be tori ta ba ni a ma so ro se lu. Ikilola ma fomo ayesu pe o ko se na ma ni adebisi mo den tele lo mo npe si koro yara gbogbo nto e ka se on to nje waya ni constituency ti wa o omo ba ja mo so fun omo ku ba sin mo so fun ko ma di pe kore fun mi mi esu pe baba mi ma se nre ti adara o omo mi ma se re ti adara o Yusuf se dada ti adara o Olade ni ma se dada ti adara o bamode ma hun wa buruku won ni ma bae loko Yusuf to ba hu wa buruku won ni currency loko e. Ama mi buwa to da jowo laye aya ti mo wa yi ko ma ye mi o aya ti mo wa yi ko ma ye mi o omo mi ma se re ti adara o omo mi ma se ti adara o Omo mi Yusuf emi ta le lu currency mo ti ba temi mo ba de mi go ala so yin lo tun ku leyin ke mo la gbagi gbagi tori oju eni ma la ri to
ojú ẹni máa là àríyànjú. Ojú ẹni máa là àrító, ojú ẹni máa là àríyànjú. Àṣé ká mímọ̀ kó yàn o, ìwúrú ńlá ni fún ma bàbá ọmọ nítorí ọjọ́ iwájú. Trophy la wa yo da e Bola won temi o I'm beninu tun ba trophy Awon lo se to yi Akonde da e loluko nsin na sa dede wa korin Tumba Tumba trophy Tumba Trophy Tumba Tumba trophy Trophy Tumba Akonde mi go nsin la wa se lo Jaru, rántí bi tí wọ́n ti bí ẹ́. Rántí bi tó ti jáde wá. Rántí ọmọ ẹni tí wọ́n ṣe o. Bí ṣe mọ ládọ́jà o. Òzàbà, ọmọ ládọ́jà mi bí ṣe oṣù mọ kíákíá. Bá ń tọ́jú pọ̀ láhùn, ìyẹn ọmọ tèmi àkàn débí gọ́ ọ̀rẹ́ sí lè ọmọ débí sí. Tájọ́ ń pélé pẹ̀lú ọ̀bá Fẹ́mi Ọ̀bánga, ọmọ abọ́rẹ́ ṣàdé, gbogbo yẹn kú àdúrò sí. Alájí Ibrahim mi ọmọ tàṣírí, orí Yomi, ẹni apapapapa tí ó kú, ẹni apètèpèrò, ká dọ́wọ́ ẹ̀ délẹ̀, pípélé ló ń pélé sí. Àṣírí mi bú rẹ mọ̀, bá a dúró sí ìkọ́rẹ́sì àràmọ́dé ó. Ṣùgbọ́n trophy láwa yìí, àwọn tó ń pọ̀ ti trophy. International Beauty o, àwọn tó pè wá. Honorable trophy yẹn ṣeun. Wọ́n ní gbogbo nǹkan dùn, wọ́n wá kówó sí wa lápò, àgọ́dé mi ìkọ́rẹ́sì. Káwa ṣeré torí COVID-19 yìí ọmọṣẹ́ dìde wọn ló le gan ni àwọn náà lórí báyìí wọ́n pe táyé kọ́ ọ̀rẹ́ sí ni pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ wọ́n pe captain wa Chief Sunday ọ̀gẹ̀dẹ̀ nìkan ló ṣe bí egungun ẹgbọ́n lọ́pẹ́ mi fún kí mo kí ẹ Sunday. Wọ́n pe lápá kan àkíhùn ẹ bá ti pe táyé ó ti pa wọ́n yẹn nìyẹn. Wọ́n pàdé Látúndé ní ẹ̀rí mi. Wọ́n pe bàbá tí ó ga. Wọ́n pe Túndé. Wọ́n pe bí ọdún. Ẹgbà ọmọ òní ṣàbí àgbòǹgbò Akala. Àwa àbẹ ẹ̀yìn lọ́mọ Abẹ́òkúta. Ìlú rere ìlú ọlọ́lá ìbẹ̀ náà dùn. Abèsì ti sí ẹgbà ọmọ Olíṣàbí bí ọdún ẹ̀yìn lọ́mọ Abẹ́òkúta
inu re ibe na mi abe si ti si anila egba omo ma ku egbo wasiu are wasiu are ti fu pe mi ba bi wasiu ti ba gba furu furu gbagba mi egbo ti wasiu o me gba mo le se abi agbo pa kala gbo won graduate ninu wa budu wasiu omo temi akode mi go rense e toju omi won abdu bi dinu iya o si baba o si omi won mi bi dinu omo se riba pelu ibrahim omo ima ibrahim o to keke un baba du jobi eji re mi o ila o gbodo bi momo un at least o ti bibi mefa kilo de sele da to maru omo maru ton emi o ga igbo melo ni bi melo lo mo ti e meta omo ti e ko meje melo lo mo ti e meji ayo ni la melo mo e melo meri bisi sotansi melo lo mo to bi o ti mari to 40 o de mari kanu melo lo mo ti e merin o ti po ju iyawo melo meji aye mo gbe emi o ga yin ko e okan iyawo melo lo ni ya mo mo yawe mo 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 riba alimo adidani tani geda seki sorry iwo nko meji o pele jo ma jo iya ti lo ako ti lo alabede nko number 3 captain oga gogo ba captain wa re iyawo melo leni ah iwájú mi méjì ṣẹ́kí pẹ̀lú aláhúsá gẹ́míláńgọ́ àǹtí mi tó fún lóyún àǹtí mi gangan ó fẹ́ pọ̀ mi ó bímọ fún ẹ ó jẹ́ àwọn mẹ́ta búkì ń kọ́ ìyàwó ẹ̀ tó kọ́kọ́ fẹ́ ní lẹ́sà ó jẹ́ mẹ́rin ìsìn pásítọ̀ ìyàwó kan lẹ́ni mọ́ mọ́ bẹ́ẹ̀ àlè yìí tó wà ló ṣe gbóngbó sọ pé mi parọ́ ẹ ti jà pásítọ̀ mélòó níyàwó ẹ yọkan ọmọ mélòó ọmọ méjì mẹ́ta mẹ́rin ọmọ mẹ́rin omi wọn òun lóògùn ọmọ mélòó ló ní mẹ́rin tán lórí ìlú yìí mẹ́fà yà mélòó ní tiẹ̀ mélòó lè mí bí wá sọ̀rí olóògùn ni mo mọ̀ ìyàwó ẹ mẹ́rin ló bí mẹ́rin ìyàwó kan àbí kò ń ṣe oníṣìná bíi tẹ́yìn wọ́n ní méjì ni ò ń parọ́ ìyá lọ́sùn níjàmbù òun náà nìyẹn lọ ẹni mélòó lèmi ní lẹ́yìn màmá ọ̀nà ọ̀rọ̀ rẹ̀ bù èmi ò níyàwó gangan má sọ mélòó ni mo ní mélòó ẹni méjì mẹ́ta àti náírà gbogbo ṣe ń parọ́ mọ́ mi ń gbá ṣe bẹ́ẹ̀ ni irọ́ ni torí kí n má máa ṣòfófó ẹ̀
se to to ni jira ni se mo ma se osina bi ti ta lo se a daru so mo ko se mari ni o mo ko se mari ni ni last year la se yawo jaru bola on ku orire ti ya lo e o orire Occupé, va. Ewa ya bo e o ori e deja bo e o aba sisi gal bi si ama lara ja melo leni abo si ere ni waju me lohun eyo iya o melo lo bi mo fun eta emi o ga yi ah Okwa Iyawo meji ran ni da loluko ran si fe mi opa leyin ani mo tun sha dia atun fe mama si won je meji ko si gada leyin to yin first bank o le ko je gada super mi eyo kon mo ni leyin mama yi won ni meji da lo lu kwan si mo se fe fe kekere kon ni mo ni ti ba ti pe 50 awon yen ma wa fo mo 25 years ta jo ma lo gba to lawon eleyi omo e ma tele lo ati lawon graduate last mo wa o n be 111 o ma se tan laipe o ma ku onile se mo pe le laye ko se ma dagbe awa fo mo kekere kon brother Eba won mo kekere kan to dabi awon mo te ko ayin brother mi o so pe girlfriend de o e ga ma won mo to ri be to dudu aburo eni mo le mari e so mo ko wo wa so ke ti ma mari e ma ra moto fu ma de fun ni le kan ninu ile ti mo ni ma wi le fu nbo won bu mi o Omo eleye o nku mi ikodun mi o Mo ni mo fe fe o nku mi ikodun mi o O npe mi lo lo npa pe o le ri isagoje o O nku mi o nku mi o nku mi ikodun mi o O nku mi o nku mi o nku mi ikodun mi o O npe mi lo lo npa pe o le ri isagoje o Eh omo ele ti mo wo yi ojo mo ti mo fe ri Ama ti mo brothers ha Ama le to jo ko le se yen o wa mo ti mo fe ri o to mi se yin to tun fi saya to mi sa yi po mo alabi alaso e de mi o saya be alabi si brothers ti ma fi trust o mu yan pe ni e di la ni di ba ba le Ole daje ole daje ole bela ole bela awon mele ti mo wo yi ole daje awon mejeji ti mo wo yi ole okay e ka lele ara adigo e ka lele ara adigo o ejo brothers mo fe fi sun o gba mo wa gboko je agbadun awon meji lo ko wa gboko je agbadun Ojo ko le lese ko je ngbadun. Brothers, e gbọ́dọ̀ to sọ fún mi. O ni mo ti boju jẹ, o ti tẹ sí mi lójú. Ṣalaṣala lójú mi. Báyé máa jẹ́ nìyẹn. Bóyá máa jẹ́ nìyẹn. Mo lè jẹ́ wa ní nìyẹn o. Ìdí ti jẹ́. O ya mo ti bọ́ ti gbọ́ o. Ẹ̀rọ dá mi lọ́mú. Ayo mo ti gbọ́ ti gbọ́ o. Ọ̀rọ̀ dá mi dákun wá jẹ jọ̀dẹ̀. Ayo mo ti lọ́wọ́ mú.
ọ̀rẹ́ dáwídá fún ọmọjọ rẹ̀ yìí wọ́n láì. Báyọ̀ mo tún nílé kọ́, ọ̀rẹ́ dáwídá fún ọmọjọ ìpadà yálé pé. Báyọ̀ mo ti lọ́wọ́ mu, ọ̀rẹ́ dáwídá fún ọmọjọ rẹ̀ yìí. Kọ́rọ̀ ń ṣe o. Awuare ọmọ kó bá ṣe ọmọ òṣèré lọ kó bá ṣe ó yà mo ti mọ́ ti gbẹ o ẹ̀rọ dá mi dákun mọ̀ jẹ. Àwọn tún gba dúrọ́mì àwọn náà pè wá. Dálé ló kọ́rin sí ká wá dá wọn lára ayá dandan ni. Ìpàdé ìjẹ́ àṣẹ níta, àwa ṣe nínú ilé, à ń bẹ̀ nínú bíṣú wẹ́jú. Ọ̀yọ́ ṣe tẹ́lẹ̀ mi sàn. Abẹ nínú ọyàn ṣe ọ̀ṣẹ̀ tẹlifíṣàn àwa ṣe tún wá MC wa MC Sam ajọ́ ṣe ni tipẹ́ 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 pẹ̀lú ọmọ mi Imut ọmọ mi Imu MC Sam àtijọ́ wa tipẹ́ tipẹ́ ajọ́ lọ sóńdò ajọ́ ṣe lákúrẹ́ ajọ́ ṣe ti lè kú òde ni àtijọ́ ṣe ti bànà tatu lele. Yàrú tatu lele. Tatu lele. Yàrú tatu lele. Ibole wa tẹlẹ tẹlẹ. Látàárọ̀. Wọ́n lè jọmọ. Ìyàwó mẹ́lẹ̀ lẹ́ni. Mẹ́lẹ̀ níyàwó yìí. Ní wọ́n bá ìfẹ́ kúrè báyìí, ìyàwó mẹ́lẹ̀ ló ní. Alájẹ ẹ̀ma ìtìlẹ̀ máa bọ̀. Àwọn èèyàn yín ló kọrin kan tí rírín ta tarara tí rírín. Ó yá èmi máa bá yẹn sínú ọmọ kó bá sì lólùyọ̀lé lọ́wọ́ ẹ̀ tí bá ti rẹ̀ kọ́ra sí tí n bá ti káwọ́ mi sókè wọn forí balẹ̀ fihàn kankan tí rírín ta tarara tí rírín. Oya moto epo eko moto ni o moto remote remote oya moto ni o eto na nu oya ina light remote. Wọ́n ní wá jà á. Ṣé jàǹdà ní wá jà ń bí ní ọ̀gbẹ́ ni ewu ní gbogbo ẹ̀? Jàrú! Ewu ní gbogbo ẹ̀ náà báyìí sí. Bàbá ìyàwó. Ẹlẹ́ṣẹ̀ ń wà yà. Bàbá ìyàwó. Ẹ wá lé náà, ẹ wá lé náà, ẹ wá lé náà. Bàbá ìyàwó ẹgbà, kí lè ń bá bàbá ọkọ ọmọ yín fà? Ewo ni agba lori emi gẹgẹ bi enikan wo mo mi o yi lori gan o buruko to gbe mi emi sango wo yu mi dada ti ba sunkun arun kugo ni o dayan mo mo bado wo mi ibo ni wo ti se kere dagba oko gomina na ti gun eri yé méjì péré wọn fara gbàgò méjì olóò gbàgò mo ti pàmì kan rí sà lọ́njẹ́ báyìí mo dúró de wọ́n rẹ̀ ń kún mi.
Honorable Tunga, remote my love, but eh atalaji, eh wa fi wa gba ipare like edie to. Ṣugbọn ka to lo hashtag yen mo fo be se nju trophy Tunga e se ma ju mama ri lo oni baje lojo mejo o tun ma letike o ma gbera ju bayi lo e ma mu trophy lagabi ayen lo oti alalu barika oti awa ti wa gangan Ibadan Osun Ondo Ekiti Abeokuta Eko gbogbo yin moki koni maje fun yin o a tun ma pade lojo mejo ṣugbọn ba se wai honorable trophy as a very remote la lo mele la ilu shekere o kilo wa wa lori stage wa to ba lo wa bi joko won ma yesu won a doju e mo le won ati e danu remote la lai lo mele la ilu shekere o kilo wa wa lori stage wa to ba lo wa bi joko won ma yesu bu won a doju e mo le won. Mo se fun yin ah ki mo se fun yin ah ki mo se fun yin te bin binu se me te bin binu se me te bin binu se ah ye jo wo oda taye oda taye ki mo se fun yin omo mo je se yin omo mo je se yin se ba gba le je se me ah ajo bayo ti mo ba so pe honorable trophy ki le ma wi wa gba yi asiko to lati fo pe fo lo pe asiko to lati fun funi igba ti de fa won to da mo baba yo ni to fi mo pe e ba yi Mr. Tope wa gba yi ade olu wa gba yi Mr. Deli wa gba yi Baba Sadiq Baba yi Honorable Baba yi Adeolu Baba yi Mr. Deli Baba yi Baba Sadiq Baba yi Honorable Baba yi. Please help me to pick my pants styling, please. There is pandemic outside. Thank you. Ogbo eyin tun mu drop it dada. Yeah. Andara kuwa o ye baba mi ku kafi to ju of opo eyin to mu trophy o opo eyin to mu trophy de e jawo asoba